kini eko imo ranse fasa wa oroge sise ataso wiwo laye atijo awon biyan awo gele iro buba ati ipele won dirun won ni wenekese won le di suku koroba ipako lede won fi la ali sara won leso ati tiro yo ma le soju pelu awon kunrin awo buba danshiki agbada pelu fila ibaba mu atokunrin atobiyin esi ma waso I ma fi woriwo won sile amo laye seyin e paripa e ko imo ero ti so de obirin atokunrin yoruba do ni wo wo tan woriwo rorin kiri aso iye ko jawo tele o ran mama wo lode leseyin ije ki ba lo pa imo won po leran won odo nigba mi won isi ma yi soyun ifa iku itojo ni o ba gbianju ati se royun ba aso iya won e a pe aso iya wa de won laye seyun o n re je ki omo wa ma ma yaya kuya o n re je ko omo wa ma se un ko ye ko se emi ko fa mo eni ba ma ya pa obi bon se o ma ya pa obi bon eni ko ba de ni ya pa obi bon se ko ni ya pa obi bon e je ka tun won yan pe ni ko fe ati ko jedo jedo ipo bi le bi eni ipo won pepe laye atijo bo baba ma wu ko bayi ise o ma da bi na ki inu inu gbo amọ laye esin esin n ri ba mo awon leko imoro ti ba pese egbogi idaju iya malo imo ba poro re tipa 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 o ra ma fi romo odun mejila nko ijaba le re ai tipa tipa o ra ma fi rodo okunrin iko imo biyin atodo obirin iko imo okunrin laye baba wa ewe ati egbo yo je ki aisan lo lese kese sugbon laye oje ni won ma kogun je won ma kogun je aro olosan lale iyi ko tinu je ki aisan na ko lo bo oro pelu gbogbo won imo so kale yi e ri pe imo ero o se akoba fun agbe kale asa wa ki tun so kan mi ohun na re ijo yanjo atoko iyawo se ri laye eseyin laye atijo se on fe se rin laye atijo oh woko yen lo mi papa tun dowo mara ejo kejo papa a tun jade ninu gbo a ti se lo mi pa sona sugba laye si oyinbo o ti se won ma ma fi rin ma mu irin wa ya papa pa I ma mu ya koko o ti se fun wa laye si ka so pe oyinbo tun se imo ero re je ka ri epo oyinbo nipa ogun yi a nlo nigba yen ewe te gbore won lo yi won fi se iwo so ara won sugbon lesen orisirisi ogun ni imo ero re gbe kale yi a fi sise re a fi mu ara wa ya giagia imo ero re se ogun yi a ma lo nigba yen ni sere won a ma jawe jago ko tori pe won wo ro awon san baba le kan tun gbe to ma lu wa fomo igba yen re o ma san ko a ma ku pipi igba yen re jugbon le san bo ba de le wo san ogun iba e lara mu re won a ma wi fun re re won a fi ye won a so fun re pe ko lo e ko se won a ma fo ogun ori fifo wo nu njẹ wo magbo o mu agun ngba to dagba be ni sir agun mu nko ah ki lo yen sir e ko lo agun mu agun mu atagbo ni an fi to wa dagba lara wa ki si bayi laye o laye oba laye mama da si yo wa laye mama da si yo wa laye mama da si yo wa oro re de leye o oro re de